ẹkú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò mí o ìlú london ni mo wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí kí la dẹ̀ mú wa wá ṣe ọ̀sẹ̀ lera bíi ọlọ́sẹ̀ méjì kan ni nítorí pé kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa ń rí ẹ̀fọn ta ní ẹ̀ẹ̀mejì tí a bá tún ti lọ lọ́dún yìí tún di ọdún tó ń bọ̀ orúkọ mi ni olóyè banji fílàní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ fílàní global healthcare àti òkárí ayé tí a wà ní ibi gbogbo kò síbi tí ọlọ́jà ẹ̀rin òde tẹlifóònù ọba tẹlẹ máa pè mí sí nílùú london sí ni 079-466-46545 now lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ because oríṣiríṣi èèyàn ló ní ìdojúkọ nípa àìlera irú ìdojúkọ wo ni ìwọ ní lẹ́ni a fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ àmà ó pín sọ́nà bíi méjì nítorí pé testimony gbọ́dọ̀ jáde nítorí gbogbo àwọn tó ti àti voice testimony o àti eléetan type ti wa gbogbo àwọn kan wọ̀nyí ni ẹ máa nítorí náà ẹni tí ó bá wò mí ó gbọ́dọ̀ ní sùúrù nítorí pé ìgbẹ̀yìn ó máa rí testimony tí ó péye tí inú ẹ̀ máa dùn nítorí pé iṣẹ́ ọlọ́run ni bí àwa yìí náà ṣe wà bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn ẹ̀dá tó kù tún wà ìránṣẹ́ ni mí láti pé ká lè tọ́jú àwọn èèyàn tí ó bá ní oríṣiríṣi àìsàn àìsàn wo ni ó wá ń ṣe kí ni àìlera tiẹ̀ ṣé infertility ni problem tí o ní ni nítorí pé mo mọ̀ pé àwọn oríṣiríṣi èèyàn náà ló wà lórí íńtánẹ́ẹ̀tì ẹlòmíín ní òun kàn máa ra gbogbo àgbo wọ́n dẹ̀ máa dárúkọ owó ńlá pé iye báyìí ló máa ra àgbo tí ó máa jẹ́ kí gbogbo kó lóyún kó bímọ wọn ò fẹ́ mọ̀ bóyá ẹni patient yìí bóyá ó ní ẹ̀dà wọn ò fẹ́ mọ̀ bóyá ó ní hormonal disorder wọn ò fẹ́ mọ̀ bóyá ó ní menstruation disorder wọn ò fẹ́ mọ̀ bóyá ó ní fibroid wọn ò fẹ́ mọ̀ bóyá tó bá tiẹ̀ lóyún náà pé ńṣe ni ó máa bàjẹ́ wọn ò fẹ́ mọ̀ bóyá ó ní bóyá ọkọ ẹ̀gán ní low sperm count bóyá nǹkan ìgbà tẹ́ bá ṣàyẹ̀wò ẹ mọ̀ pé ọkọ ọkọ believe pé tóbìnrin bá ti lo oògùn bóyá ó wù ni bóyá kò wù bóyá tóògùn obìnrin bá ṣáà ti lo oògùn ó máa bímọ láì sátọ̀ so àti wọn gbọdọ wà bẹẹ wọn pè kan ní asospermia wọn pè kan ní oligospermia gbogbo àwọn kan wọnyí ló yọ ọkùnrin lẹnu láti pé kó lè bá ìyàwó ẹ lájọṣepọ kó di oyún bẹẹ kẹ la ní àwọn àìsàn míì ta tún wò ní ọdọ wa bíi hepatitis gbogbo àwọn eléyìí ló ní testimony táwọn èèyàn ti júwe fún wa ọ̀pọ̀lọpọ̀ ló ní hepatitis tó yẹ pé kò mọ̀ pé nǹkan tí òun ní àrùn liver problem ni wọ́n pè ní hepatitis àrùn ìtọ̀ ṣúgà ńkọ́ gbogbo àwọn eléyìí tó yẹ pé a ti treat tó yẹ pé ẹni tó ní ìtọ̀ ṣúgà tó ti ní àlàáfíà tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn kò padà sí ọ̀dọ̀ ẹ̀ mọ́ àbí ẹni tó ní diabetes tó yẹ pé a ti wò tó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ ó ti dàbí sẹ́yìn tí eegun fi aṣọ gbogbo àwọn.